Tada! Good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you're fine. Welcome to my channel. If you're new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys for joining me once again. Thank you for the love. Thank you for the love. Thank you for the continuous support. Thank you for all the wonderful, encouragement from you guys. And thank you for always sticking around this channel, this little channel, this little family of ours. Thank you guys for always sticking around. I'm really, really grateful. And I'm indebted to every single one of you. Honestly, I'm indebted to every single one of you. So thank you guys. Thank you, thank you, thank you. Don't forget, for any advert, any support, donation towards this channel, or for any other means as well, don't hesitate to contact me. My number is going to be down below in the description box, and also I'm going to pin it in the comment section area. So thank you guys for joining me once again. If you're new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Let's move on. Mo kí yín lẹ́ẹ̀kan sí o, gbogbo ilé o, kéré o, ẹ jọ̀ọ́ ẹ bá mi wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Torí àwọn àlùfáà kan ló tún rán wa sí yín. Tá bá dẹ̀ ní pé ká má jíṣẹ́ kò ní dáa. Àsì ọmọ tí wọ́n kọ́ ń léèrè. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ ń gbà míì tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá ń sọ̀rọ̀. Tí ó yẹ kéèyàn máa fún wọn ní àwọn èsì kọ̀ọ̀kan gbà míì. So wọ́n rán wa sí yín. Mo dẹ̀ fẹ́ jíṣẹ́ wọn lénìí. But before we get into that, mo rí gbogbo akitiyan bí àwọn èèyàn ṣe ń sẹ́ndì nǹkan tí ọ̀gbẹ́ni wa Hamzat Oríyọmí concerning his outburst, or I'm gonna point that out to be his opinion, about Oduduwa Republic or no Oduduwa Republic. I think he did a show. Was it yesterday, or I think yesterday, and he did another one today. I think he apologized today. I don't know. But he said a lot of things that yesterday that tell me no gbọ́ tí mo gbọ́. It went viral. I guess because the way he held, we are all entitled to our opinion, irrespective of whatever whatever belief that we have here. So he had his own opinion. And ignorantly none of it saw, but ṣe rí ìgbékalẹ̀ ńgbà míì bó tiẹ̀ jẹ́ wípé ọ̀jọ̀gbọ́n ni wọ́n, presenter ni wọ́n, radio presenter ni wọ́n. So I think bí wọ́n ṣe gbé kalẹ̀ yẹn kò buyì kún àwa ọmọ Oòduà tọkàntọkàn, kò dẹ̀ buyì kún àwọn tí wọ́n ń jà genuinely fún kọ́ọ̀sì yìí, kò buyì kún wọn. Bó tiẹ̀ jẹ́ wípé one or two of his opinions, it's not like they are all bad outrightly. It's not like that, yeah. But the way he presented is, wọ́n dárúkọ ọ̀tẹ̀, àwọn gan bọ́n ṣe gbé kalẹ̀ gan ọ̀tẹ̀ gan ni látòrí beginning to the end. So ọ̀gá wa ní nídìí iṣẹ́ yìí, so a gbọ́dọ̀ ó yẹ ká mọ̀ bá ṣe máa fẹnu sọ. Àmọ́ ọ̀jọ̀gbọ́n Oríyọmí Hamzat gbé kalẹ̀ dáadáa o. Ẹ tún wá wálé ní náà. Ẹ tún wá wálé ní, èyí tẹ́ tún wá wálé ní, ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa gloat. Ṣé mọ̀ pé ńgbà míì bó tiẹ̀ jẹ́ wípé mo nífẹ̀ẹ́ sí kí èèyàn máa yin ara yíníyíní, kẹ́mi ó ṣe mí ló máa ń sọ. Ẹ má bínú pé mo pòwe níwájú ẹ̀yin àwọn dájì àtàwọn ọmọ mi wà nílé. Àmọ́ bó tiẹ̀ jẹ́ wípé bíyàn bá yín ẹ̀ o lè yin ara ẹ̀. But the way tẹ́ ṣe sọ lénìí, ẹ má bínú sà, àmọ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ má yinra yín proudly. Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe ṣe yẹn rárá. Kí lẹ mí pé tán bá ní kàn pé mi ò kàn tí ẹ fẹ́ play ọ̀rọ̀ yín lórí podcast yìí ni. Tán bá ní kàn choose presenter, blogger, kíní kan ní Ọ̀yọ́ state. Ẹni orúkọ wọn ló fẹ́ dá before kan tó dárúkọ yẹn, má sọ bẹ́ẹ̀ mọ́. Ibo ni ká gbé bàbá kọ́ lọ lóòtú sí. Àmọye presenter tó lọ jàǹtìrẹrẹ before kan tó kàn yín lọ́yọ̀ọ́. Yes, lọ́yọ̀ọ́ yín yẹn, níbàdàn yín yẹn gan. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
àwọn ará ìlú òyìnbó tẹ̀dẹ̀ ń sọ pé àwọn ni wọ́n ń pariwo Odùduwà Republic ipe kí wọ́n ra jókòó sọ́hun o kán má bọ́dà pọ́n fẹ́ wálé o so kán jókòó sọ́hun kán bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni máa fẹ́ kú àbẹ̀rò pé inú dídùn wọn ni wọ́n fi jókòó sọ́hun ṣáwọn èèyàn tẹ̀ máa rò pé ìlú òyìnbó yẹn kọ̀ tiẹ̀ jẹ́ pé wàá kọ̀ sùn wádéèjì wàá máa kawó ó ṣe òjọ́ lọ̀rọ̀ lóyìnbó díkìn jimá ni ó ṣe ó jẹ́ lọ̀rọ̀ lóyìnbó ó ní ṣiṣẹ́ ò ní ṣe kíni ibo ló fẹ́ gbé báwo ló ti fẹ́ igi wo ló fẹ́ fi sèé pọ́ọ̀tù wo ni ó fẹ́ fi gbé kaná ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ humanitarians gbogbo nǹkan tẹ́ ń ṣe ń bí náà tẹ́ fi ń gbayì tẹ́ fi ń gbéra yín pé bí a number one kan ní yín ní pírẹsẹ̀ntà lọ́yọ̀ọ́ ṣe bí owó táwọn ará ìlú òyìnbó yìí náà tí wọ́n ń dá tí wọ́n fi ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn tẹ́ ẹ bá gbé wá sórí ètò yín òun lẹ fi ń ṣararindìn òun lẹ fi ń jẹ́ èèyàn lẹ ṣe rò pé yìí ní number one kò ń ṣòwò àpò yìí kò ń ṣàgùn yìí àgùn aláàgùn náà ni ṣé ẹ̀dẹ̀ rò wípé bí wọ́n ṣe ń mú wá kò easy bí tó ti mú wá yẹn náà so káwọn náà òun ló ṣe ń ká wọn lára táwọn náà because àwọn náà wà ń bẹ wọ́n rí bó ṣe ń rí wọ́n ní bí lòun ṣe ń rí so táwọn náà tó máa ń jà kírakíra pẹ̀lú pé òun ṣèrànlọ́wọ́ lójoojúmọ́ this country can be better too so ẹ má kàn sọ̀rọ̀ ṣáká sáwọn tó wà lábúròdù bẹ́ẹ̀ yẹn mọ́ páwọn ni wọ́n gbé sórí kí lẹ mean àwọn ni wọ́n gbé sóró àwọn gan ló jẹ́ kẹ́ ẹ jẹ́ orúkọ tẹ́ ń jẹ́ àwọn tó wà lábúròdù ìrànlọ́wọ́ tí wọ́n ń ṣe fún yín fún true yín sáwọn èèyàn òun ló jẹ́ kẹ́yìn gan máa jẹ́ orúkọ tẹ́ ń jẹ́ other than that ta ló máa mọ̀ yín other than that software humanitarian fẹ́ wà níwájú orúkọ yín ni and of which gan humanitarian gan sí níwájú orúkọ yín philanthropist gan gbọ́dọ̀ sí níwájú orúkọ yín ìyẹn gbọ́dọ̀ máa ṣe kí ni máa gbéra ẹ̀ ga. You need to shake it. You need to, I guess sometimes fame can be funny, you know. Sometimes fame can be funny. Nígbà míì gan, ẹni tẹ́ bá ti rò pé ọ̀jọ̀gbọ́n tóun náà ti ṣe kíni, tóun náà ti jìyà kó tó jẹ́ èèyàn. Ẹ máa ìgbékalẹ̀ or expectations àwọn èèyàn lórí Odùduwà Republic láti ọ̀dọ̀ yín. In fact, disappoint èmi, disappoint àwọn èèyàn. 3, opinion yín ni. Opinion, irrespective of whatever circumstances, that is just your own opinion. It does not apply to every single one of us. You bring up your point, and most of the points that you even brought out, you should have actually you should have said all these things way before this, you know, way before all this, you know, genuinely, actually condemning the genuine effort of people agitating for this is not right. It's not right. Let's move on. Let's talk about some breaking news. Our daddy G.O. Pastor Adeboye of Redeemed Christian Church of Christ said Nigeria must restructure to avoid breakup. Said by our daddy G.O. VP Osibanjo, Vice President of United Nigeria Country, said cybercrime is an electronic crime. I don't see how you can investigate that by seizing people's phones. And there has been a recent development through the agitation for the end SARS in Nigeria. Many celebrities have been coming up with it, with a post urging the government to end, dissolve SARS. Now, this woman, Lorette, is the President Buhari's aide, said, and I quote, number one, she numbered it. I have no doubt that there are some staffs of SARS who are unprofessional in their dealings with the public. Same way we have unprofessionalism in the army. I'm sorry if I don't pronounce some words very good. On a very good, the English language is not my tribe language. In the army, mainstream police, customs, civil service, public service, traders, lawyers, doctors, journalists, teachers, pastors, etc., etc. Number two, she said, but what is going on now is a coordinated attack by cyber criminals joined by suspecting innocent citizens.
This is not the first time. We must stand by our national institutions while working to improve their effectiveness. That is what patriotism is about. No sentiment. Quote unquote, that's what she said. And if I'm going to put my own jara in that statement of hers, madam, don't worry. I'm not going to pray, but I'm just going to say, maybe you should worry when your children are the next victim. Or you know, everybody, I just seems to see that everybody around the president is very insensitive and unreasonable. Let's move on. Our daddy G.O. of, in person of Bishop Oyedepo, G.O. of Winners Chapel, said, I consider it a demotion if invited to become Nigerian president. The presiding bishop of Living Faith Church Worldwide, David Oyedepo, on Sunday said he would consider it a demotion if invited to become Nigeria's president. Speaking during the sermon, the bishop said, I will consider it a demotion if I were invited to be the president of this great country. It is a great country. It is a great honor for anyone to be president, but that is not where I belong. I belong to above all nations. Now, on that note, no comment. If you comment, is from David Oyedepo. No comment. Me over sorrow. Now, concerning, I have covered, said by Fanny Fayoge, ex-minister of aviation, Femi Fani Kayode, said, quote unquote, I have covered my estranged wife, madness for over 7 years, revealed by ex-minister Femi Fani Kayode. I have chosen, quote unquote, this is the note he brought out, to take the IELTS, and I refuse to allow my estranged wife to turn the affairs of my personal life into a public circus. It has already turned to public circus now. If she has any issue, let her use the right medium as a responsible adult and mother, and stop secretly feeding the media with damaging scandals geared towards the destruction of their own children's future. I have kept quiet in order to protect my children. I have covered all our over the 7 years, and have not once did I expose the fact that are there, and the witnesses and evidences are readily available. In short, this thing is very, very long. Which evidences are available? The note that he brought out is very, very, even the note is very, very long. Now, comparing to the person that said does not want to talk, in your quadru be 2-4, nǹkan tí mo fẹ́ sọ that is funny to me in that aspect, he said he actually caught his wife ní orí bẹ́ẹ̀dì with ṣé one soldier be army àbí navy man ṣá, and I'm like, really? Wàá wọlé wàá báyàwó ẹ lórí bẹ́ẹ̀dì pẹ̀lú man kan just like that in your house? Really, Uncle Femi, sure? Torí ẹ bá bínú kò sọ̀rọ̀ ẹ̀rí bọ̀ ọ̀rọ̀ ẹ̀rí náà ni. Ẹ wá wọlé o, ẹ wá báyàwó yín lórí ọkùnrin lórí bẹ́ẹ̀dì nínú ilé yín. Tẹ́ bá parọ́ yẹn gan fún ọmọ inú, oyún tó sì wà nínú, ṣe ló máa kíkì pé kí ni Uncle yìí sọ yìí, ṣé yẹn possible ṣá? Èyí kan tèmi kò fẹ́ sọ ńbẹ̀ ni wípé, just remember, how can a normal person be married 4 good times and divorced 4 good times, separate times? So separately married 4 times, divorced 4 separately times. A normal person. So for that instances, no comment lórí ọ̀rọ̀ yín. They can move forward. Before I enter the affair, I want to put a statement out, even though it's not in my place. I'm a bono.
I see some provocating headlines or titles of some bloggers on YouTube, yes, about, putting some titles. Oni of Ife's wife delivered, Oni of Ife's slippers slapped Olori Naomi, Oni of Kinika Olori Naomi, the sister. You know what? I'm going to tell you that it's a lie. It's false news. None of Oni of Ife's sisters slapped Naomi or chased Naomi out of the palace the way some bloggers are peddling the false news. And I really want us to, I'm not in the right position to, talk to the bloggers during this, but honestly, there are a lot of other amebos that you can do now, genuinely ones, rather than all this just because you want to drive traffic to your site. Honestly, you need to actually, irrespective of the fact it's a gossip, yes, but I just can't feel integrity is me now. None. All those things are just false allegations, false news. It's more or less like gossip. That means it's not entirely true. It's literally not true, Seth. Or of Ife's wife or sisters did not chase anybody out of the palace, nor did they slap now. She now me dead baby to of Ife's wife. And my brother my big bad to fun. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé a ti kàwé now. Ṣé bẹ́ẹ̀ náà ni kíní ni? Báwo ni àbúrò ọkọ àbáwọn family ọkọ ṣe máa gbégbájú fún yàwó? Ṣé possible sha? In palace tó ń ṣe pé bóyá àwọn nìkan ló ń gbé bẹ́ẹ̀. Stop all these all these lies that you are saying up and down. Stop it. Stop it. Honestly, stop it. It's really not funny again. Honestly, it's not more funny. Go funny. It is not funny. Let us be sensitive at times. Irrespective pé blogger and we are running a gossip blog. Let us be sensitive in some things, in some talk. Even the way that you address issues sometimes, you need to add sensitivities in it at times, because put yourself in the shoe. It is not funny. Honestly, it is not funny. Just because you want to drive traffic to your site, it is not funny. Stop it. If it's about you running, kò ṣẹlẹ̀. Kò confirm ni mo sọ fún yín, kò ṣẹlẹ̀. It is a lie. It is a big lie. And if it continues, you are going to just make people looking at it. Bloggers are just baby and bloggers be non-entity kan ni wọ́n ni àbí nǹkan bẹ́ẹ̀ yẹn. Rárá. So, nígbà míì act èèyàn kan ó lè fẹ́ máa dent image àwọn èèyàn tó kù. Ẹ yẹ ká stop ẹ̀, kò dáa. Bẹ́ẹ̀ kan ló ṣe ń ṣe nǹkan. Èèyàn lè fẹ́ èèyàn lè fẹ́ fi èèyàn ṣe yẹ̀yẹ́, èèyàn lè fẹ́ ṣeré ńgbà míì. But kíyàn máa wà sensitive nínú ẹ̀ bí èèyàn bá ṣe ń ṣe. Ẹ jẹ́ ká máa wà sensitive. Even if you want to deliver stuff like that, even if you want to mock someone, you can add sarcasm into it. That's the way to go. If I'm dropping some things, definitely, I'm very sure that my fans know me. If I had sarcasm into stuff, they definitely know that mon fi style ma fe ni ẹlẹ́rìn no yẹ kó ti yé yín. Àwọn tó bá mọ̀ mi máa mọ̀ pé yes, confirm with me. I'm very sure that my fans know how I actually, when I had sarcasm into stuff, they know that nǹkan tá rẹwà mí lélẹ̀ wọ́n ti mọ̀ mí. So ẹ jẹ́ ká máa fi sensitivity sí into delivering some things. Now, àwọn àfáà wa ní wò wọ́n ní ajíṣẹ́ fún yín, ó jẹ́ kàn fẹ́ ara wọn máa ń sọ. And we say yes for one nation. Àwa ọmọ Yorùbá original. Àwa tẹ̀gbọ́n ní fake làwa original làwa. Àwọn èsì sẹ́gbọ̀. Lẹ́nu kan máa parọ́ fún pé wọ́n kó lẹ́rú. Àwọn àgbẹ̀ ìṣẹ̀lẹ̀ bá yẹ̀ ṣùgbọ́n náà. Tẹ̀gbọ́n wọn bá yín wí o. Nú irọ́ tẹ́ ń pa fún yín lòun pé wọ́n kó àwa Yorùbá lẹ́ta ló parí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Yorùbá ní àbáwúsá ìdíbò. Gómìnà Ọ̀yọ́ Yorùbá ní àbí Ìgbò. Gómìnà Èkó Yorùbá ní àbí Ìgbò. Ògùn kọ́ Èkìtì kọ́ Olókù Olówó Ẹ̀jẹ̀ Kwara gan Yorùbá. Tábàkù Alẹ́rú fúnra wọn àgbáyé stéètì wa. Ọ̀nà mẹ́ta ìjọba tí ń darí wá pín sí. Ìjọba local government authority,
ṣé Haúsá ní máa rẹ̀ yẹ ọba darí rẹ̀ fún ara rẹ̀ ní. Lẹ́yìn náà state government ṣé ará mi ni wá ará mi ni kọ̀ àwọn ìgbà náà darí ìta wa. Gbọ́n mi yé àpapọ̀ nígbà tí wọ́n ń du kúùpù Nàìjíríà. Àwọn àlùfáà tí wọ́n sọ̀rọ̀ yìí Ìwó ni o, Ìwó olódò ọba. Lẹ́yìn 1960 tá a gbòmìnira tí wọ́n di kúùpù Haúsá di kúùpù Ìgbò di kúùpù Yorùbá náà di kúùpù. Ìjẹ́lẹ̀ ìlera alẹ́ tí ọmọ Yorùbá náà náà jẹ́ olórí ológun àfi ipá gbàjọba kẹ́lẹ́ náà ló tí ọmọ wá sí Yorùbá ọba àṣàjọ oníṣègùn Yorùbá náà bí Ìgbò Yorùbá náà Haúsá ìgbà tá a ṣèjọba olórí àjọṣe. Ìgbà tá a sùn wá bó sí ìjọba democracy tiwantiwa láàrin àwọn kọ́ láàrin ṣé Yorùbá náà kọ́ ṣe pírẹsidẹ́ǹtì ní àbí Haúsá. Ìgbà wa ọ̀pọ̀ àlewé ìbò ló pa lérú ó ì ti lọ. Ṣé ẹ bá mi sọ fún àwọn àgbàlagbà kùtàkùn yìí olóko ọjọ́ tí wọ́n yàtọ̀ dì tó ọ̀kàwé. Ẹ̀yin lè wá bọ́ ọ̀tà ẹ̀yà ní àwọn ẹ̀wọ̀n àdúrà tó kàwé nílẹ̀ Yorùbá. Káwọn ọjọ́ nìkan tó gbé ìbò. Ẹjọ tẹni tọ́ọ̀gì tó ń sọ pé kò kàwé tó bọ́ta tó sọ pé kíní mi ò mẹ́ni tó ń ju òkú ọ̀rọ̀ yẹn sí bọ̀ mo rò pé bóyá Kakanfò àbí kó jẹ́ Sunday Igboho mi ò mọ̀ bọ̀ mi ò mọ̀ ẹ lè sọ fún mi. Mo ní àwọn àgbà máa pé ó ti yá o abẹ́ ìyá lọ ẹ̀yin bẹ́ẹ̀ rẹ̀ ìyá lọ ẹ̀yin náà ìyàwó àtẹ̀yìn ẹ̀yin wọ́n ní gáàsì làwọn àṣírí látẹ̀lé nípa bẹ́ẹ̀ ọmọ Yorùbá ó kọ́ wà lẹ́rú iṣẹ́ tó marginalize wa. Yorùbá are not marginalized in this country. We are free. Democracy na law. Lórílẹ̀-èdè Nàìjíríà Haúsá àti Yorùbá lọ́wọ́ jẹ president ní abẹ́ ìjọba tiwantiwa. Lẹ́yìn náà Haúsá lẹ́yìn náà Ìgbò lẹ́yìn náà Haúsá ní ìsìn Yorùbá lọ́kàn báyìí. Àwọn ọ̀dọ́ ti sọ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ wọn ti sọ pé ìyọ̀dọ̀ wa ń bí ìdìbò à ń pè ní kí á ní ilẹ̀ méjì bẹ́ẹ̀. Buhari Haúsá òun ni president Nàìjíríà tá a ní mákèjì rẹ̀. Ilé ìgbìmọ̀ asòfin àgbà Haúsá ni president ibẹ̀ tá a ní olórí ilé ìgbìmọ̀ asòfin kékeré. Gbogbo dọ́kítọ̀ ti bẹ́ Nàìjíríà òòkà tí Yorùbá ní ojú Haúsá àti Ìgbò lọ. Àdọ́kítọ̀ ti bẹ́ Nàìjíríà Yorùbá lọ́pọ̀ jù nù wọn. Àwọn lẹ́yà ti bẹ́ Nàìjíríà Yorùbá lọ́pọ̀ jù nù wọn. Ẹ parọ́ sà. Yunifásitì ti bẹ́ Nàìjíríà ìjìbá ẹ̀rọ Yorùbá ló ṣe ló pọ̀ jù. Tọ́lá wà lákàwé jù. Nàìjíríà ìkórìtà rẹ̀ wò lọ́wọ́. Wọ́n ní àwọn wo ló bá yàn yín jẹ wọn afáyín béèrè question yẹn ọmọ Yorùbá ẹ dá wọn lóhùn o ìsọ̀rọ̀ ń gbé sí o. Wọ́n ní kí ni ràkàtì àgbè wọ́n jíyàn gbé lẹ́fí òwe afáyín ló sọ bẹ́ẹ̀ o. Ṣẹ́gbọ́n. Àkìtì tó ń dáre kódà pé Sunday Igboho ní àfáàyìn bá ju òkú ọ̀rọ̀ sí. Ṣẹ́gbọ́n. Àbá àfáàyìn ló ṣe ayẹta ló ṣòkìgbẹ́ fún wọn.
àfà yìí ní fọ́mátì ni àfà yìí ló sọ ẹ dá wọn lóhùn sẹ́ o. ṣé wọ́n wà lọ àbí wọ́n lọ Brazil àbí wọ́n lọ àwọn sùkúù àwọn ọ̀dọ́ tó kàlẹ̀ máa nà ní. àwọn tọ́kàn dára ẹ̀ ṣàkóso ibi tí fúlàní ò lè dára dé. àwọn tọ́kàn dára ẹ̀ sì máa wò lórí 6,000 màálù máa ń jẹ ní èkó lọ́jọ́ kan 6,000. ṣé ara èkó ó ní màálù àmọ́ bẹ́ẹ̀ ló sì. ṣé Haúsá ni ajọ́ gbé pọ̀ ní ọmọ Yorùbá ń lọ sílẹ̀ Haúsá lọ kàwé ìka ìgbàgbọ́ máa bọ̀. ìbò òkè ló kọ skul yìí. ìlú Sókótó ló ti ń kàwé o. ṣé wọ́n ti wọ́n kàwé? wọ́n ti dáadáa sí àkóso dáadáa sí ọ̀dà. owó wọn tún bẹ̀sẹ̀ lọ lẹ́yìn. kò dà ju gbogbo alẹ́ sí bí lọ. àwọn tó lẹ́rìí ayọ̀ kẹ́kọ̀ọ́ àwọn náà wá bí àtàjà fún ẹ àwọn náà tajà fún wa. ajọ́ ń gbé pọ̀jọ́ ra wa lọ́wọ́ ni káwọn Nàìjíríà yọ ọkọ̀ ọ̀dà kọ̀. ṣé àgbẹ̀ ìjà ọgbọ́n ìyàfà ni? èyí bí 2 million ló kú 1960 to 1976. kó tó di pé ogun yẹn stop pé èyí bí 2 million ti ṣòfò ẹ̀mí. ẹ lọ pa àfa ìwà lára wọn. 2 million. ṣé àwọn afẹ́ kí wọ́n ogun kó tó wáyé? wọ́n ń béèrè pé ṣé ẹ fẹ́ kí ogun yẹn wálé àlùfáàlì yìí ní ìwòran ń béèrè lọ́wọ́ yín o ẹ̀yin ọmọ Yorùbá o wọ́n náà original ọmọ Yorùbá láwọn pé fake gbogbo yín tó kùn tẹ́gbà dá wọn lóko má dà pé bóyá ọmọ àlè náà máa pè yín o. wọ́n níbo lè ń yá lọ kílẹ̀ ń bá ká. wọ́n ní pé ará wò páwọn ò yá lọ bí kankan pé ibi tẹ́ bá ń rírọ ní kẹ́ máa lọ kó kan àwọn. ó dà pé estate surveyor ní má nìyí náà wọ́n tún sọ ibi tílẹ̀ dé surveyor ni wọ́n. láàrin Ìwó àti Ọ̀yọ́ ìjà àwẹ̀ ìjà abẹ́lẹ́wà olùkọ́ni tó jẹ́ bára wúrẹ́ ni ìjà abẹ́ máa wáyé láàrin ẹnu ilẹ̀ kékeré àmọ́jọba àpapọ̀ pàjọ fẹ́ òkú tó máa darí wa àjọ ń pín ọmọ síbẹ̀ ní òun ní òjà jà olókìpọ̀ ìwà ni a máa yà lọ bá lọ wá jà olóyè Bísí Àkàndé former governor ìpínlẹ̀ Ọ̀ṣun ó ní ká bá yà lọ 100 ọdún Yorùbá ogún lọ́la nílẹ̀ Yorùbá. ṣé ń gbọ́ wọ́n ní ex-governor Ọ̀yọ́ pé tẹ́ ẹ bá yà lọ ògo yín 1 million years to come 600 years lẹ́ẹ̀fì jìyà ẹ̀. ìyẹn ní wò ó ẹ ń ṣe òdu àfà ní tìyẹn dé ìdí dá yín lò ẹ ń ṣe ojú ọmọ yín rí gan ibẹ̀lẹ̀ tí mo rí ìgbà tẹ́ ń lọ Usman Dan Fodio báwo lójú àṣẹ tán mọ́ Usman Dan Fodio àbí má nìyí sí kìsà ẹ má bínú sá o. àpò ṣe ń gbọ́ ṣe ń gbọ́ àfáà yẹn sọ pé ká jíṣẹ́ fún ẹ̀yin ọmọ nẹ̀ǹtẹ́ ń pera yín lọ́mọ Yorùbá ọmọ káàárọ̀ oòjíire pé fake ni gbogbo yín original làwọn pé kò dẹ̀ sí nǹkan tí oúnjẹ wọ́n rèsì àwọn ọ̀rọ̀ kan ẹ bá mi fìdí ìhùn sáré kó wà pé bóyá ẹ mọ̀ wọ́n ti sọ wípé tẹ́lẹ̀ pé àwọn táùtù kan àbáwọn kan tí wọn ò kàwé àwọn dẹ̀ kàwé gẹ́gẹ́ bó ṣe ń sọ tẹ́ ń gbọ́ èmi kọ́ mo sọ o wọ́n béèrè ìbéèrè ni wọ́n ní abáyín ká wọ́n ní àjò fún yín ẹ bá wa fi èsì dáhùn sí àwọn àlùfáà yìí àtàwọn èèyàn Ìwó èmi o gẹ́gẹ́ mo ti sọ tẹ́lẹ̀ pé ìwé ò sí Ìwó kò sí lára ìgbà tí ọba wọn kan ti ń pèrè lẹ́mí ẹ̀ mọ́kọ́ tó ń jẹ́ míà ni tí n bá tún sọ mí ní ẹ̀mí àníṣe ẹ̀ tún máa pariwo párẹwà tún dé mo dákẹ́ ni mi ò sọ anything mi ò fi kọ́mẹ̀ntì sí torí kọ́mẹ̀ntì mi ó máa láòdù gan bọ́ mi ò fi kọ́mẹ̀ntì sí mo fi gbogbo ẹ̀ lẹ́yìn ní ọwọ́ ẹ bá wa fi ìdáhùn sí àwọn àlùfáà àtàwọn èèyàn Ìwó tó ti gba wèrè mọ́ ẹ̀sìn ẹ ṣé o.